Welcome to the second episode of Live Talk with NG. This is a platform where every individual has a privilege to share their story whilst they are alive. I believe that there is no one that can tell your story better than you. On today's episode, I have with me another amazing couple, amazing parents, Mr. and Mrs. Egbedino. Stay with you. Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Ẹgbẹ́dínà Joseph. Mo jẹ́ ọmọ bíbí ìlú Fìdítì ní Àfíjíò local government. Orúkọ mi ni Ẹgbẹ́dínà Olúwatóyìnbọ́lá, ọmọ Ọ̀dẹ́lẹ́rù. Mo jẹ́ ọmọ ìlú Bàbá Ọdẹ. Wọ́n bí mi ní ìlú Bàbá Ọdẹ ní Ọ̀yọ́ State. Ẹ bá mi sọ fún sísí yẹn kó má yín lọ o. Mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ lájọ wá. Àní ẹ bá mi sọ fún sísí yẹn kó má yín sálọ. Mo ti sọ wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ là wá. Àjọ wà kan náà ni. Àǹtí jọ̀wọ́ kó má yín lọ o. Ọmọdé ń ṣe mí, sísí mi dá, àníṣe sísí jọ̀wọ́. Wọ́n bí mi ní ọdún 1958. That's June 10, 1958. Mo lọ sí ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ebenezer Baptist Church, Baptist School ní Fìdítì. Nígbà tí mo lò ọdún mẹ́fà níbẹ̀, 1970, wọ́n mú mi lọ, uncle mi mú mi lọ sí ìlú Èkó, ibi tí wọ́n ti tún ní kí n padà sí primary 4, tí mo wá jáde ní 1973. Lẹ́yìn eléyìí ni mo lọ sí Fìdítì Grammar School. Mo wá jáde ní 1979. After secondary school mi, mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Federal Ministry of Education l'Ékòó. Mo lò ọdún méjì níbẹ̀. Mo lọ sí Federal School of Art and Science, Ondo. Mo lọ ọdún kan, mi padà parí níbẹ̀. Mo wá lọ sí the Polytechnic Ìbàdàn ní 1982. Mo parí ní 1987. Lẹ́yìn yẹn, mo wá lọ sí mo ríṣẹ́ sí Federal National Directorate of Employment, but the same year ni mo tún ní admission kan sí University of Ibadan, where I studied industrial relations, Masters in Industrial Relations, MILR. Mastered in Industrial Labor Relations. Mo padà sẹ́nu iṣẹ́. Mo padà sí University of Ibadan, níbi tí mo ti tún ṣe MSc Housing Development and Management. That was 2005 ni mo parí yẹn. Lẹ́yìn yẹn, mo wà lẹ́nu iṣẹ́ ní National Directorate of Employment, and I stayed in that office for 24 years, and I became an assistant director at National Directorate of Employment, and I got retired 7 years ago. That was 2018. Wọ́n bí mi ní ọdún 1970. Mo bẹ̀rẹ̀ ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Bàbá Ọdẹ Primary School. Mo ṣetán ní 83. Mo tún tẹ̀síwájú, mo lọ sí Kọ̀mú Bàbá Ọdẹ High School. Mo sì ṣetán ní ọdún 1989. Mo tún tẹ̀síwájú,
lọ sí ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ni bí a ṣe ń kọ́ni ní ilé ìwé tí í ṣe grade 2. Mo wọlé ní 1990, mo sì ṣetán ní 1992. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo tún tẹ̀síwájú, mo lọ sí NCE ní ìlú Ọ̀yọ́, St. Andrews College of Education. So mo ṣetán ní 98. Mo tún tẹ̀síwájú, mo lọ sí ilé ẹ̀kọ́ University UI ibi tí sọ́mẹ́ǹtì ti gbilẹ̀. Ibẹ̀ mo jáde, mo wọlé ní 2006, mo dẹ̀ ṣetán ní 2011. So but kó tó di ìgbà yẹn mo ti ń ṣiṣẹ́. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1992 títí di òní tí mo lè tún ṣe iṣẹ́ yẹn lọ. Mo bẹ̀rẹ̀ ní primary school tí ṣe Ọ̀kàkà Baptist Primary School ní Ọ̀yọ́ State tàwa yìí. Ìgbà tó yá mo kúrò ńbẹ̀, transfer tún gbé mi kúrò ńbẹ̀ bọ́ sí ìlú Ìṣẹ́yìn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láàrin ẹ̀ ni mo ṣe ìgbéyàwó. Mo ṣe ìgbéyàwó yẹn ní 1995. Ìgbà tó tún yá mo kúrò níbẹ̀, mo wá di pé transfer gbé mi wá sí ìlú Ìbàdàn títí tó fi di òní. Iṣẹ́ dẹ̀ tún tẹ̀síwájú. Mi tí ò retire, mo sì tún tẹ̀síwájú. Mo wà ní Ọ̀bándé Secondary School ní ìlú Ìbàdàn ní Ọláògùn. Ìdí tí mo ti ṣe eléyìí ni pé mo tún fẹ́ ní ìmọ̀ sí tó jẹ́ kí n tẹ̀síwájú, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ junior lẹ́yìn wa, ọ̀pọ̀lọpọ̀ tún ti ní additional qualification tó tún better ti wa. So tá a bá ṣe eléyìí, àwọn èèyàn tún jẹ́ ọ̀gá fún wa. Ìdí abájọ mo fẹ́ ní ìmọ̀ sí, èmi náà dẹ̀ tún fẹ́ ní pé kí n tún ní ìgbéga sí i, jẹ́ kí n ṣe. Ó rọrùn fún mi. Ìgbà yẹn mò ń tọ́jú ọmọ, mò ń tọ́jú ọkọ, èmi náà dẹ̀ ń tọ́jú ara mi. But ní pàtàkì jùlọ, àsìkò ìgbà tá a bá ní holiday, a sábà máa ń ṣe èyí. Ní ìlú Ìṣẹ́yìn ni a ti pàdé. Ibi tí mi ń gbé, ọ̀rẹ́ wọn kan wà ńbẹ̀. So ó ṣáà wá sí ibẹ̀ yẹn. Mo fi pé bẹ́ẹ̀ mi bá èmi máa ń bá àwọn ọmọ kéékèèké ṣeré nínú ilé yẹn. Mo fi pé ibẹ̀ làwọn náà ti ń fojú wò pé ọmọbìnrin wo leléyìí. So ọjọ́ yẹn mo kàn ń jáde lọ nínú ilé yẹn, bá pàdé wọn lọ́nà. Bá rí òyìnbó tí wọ́n kọ́kọ́ sọ sí mi ni pé, "Can I pick this face?" Mo wá ra wẹ̀yìn pé, "Who is this?" Mo tún wá rántí nǹkan tó ń sọ yẹn pé, "Can I pick this face?" Èmi náà wá tún wọ̀n, okay, ẹ pẹ̀lẹ́ o, èdè kan. Wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí wá sọ̀rọ̀ oríṣiríṣi pé so níbi tí ọ̀rọ̀ ṣáà ti wọ́wọ́ nìyẹn, because ìgbà tẹ́mi gan gbọ́, "Can I pick this face?" Ṣé kìí ṣe pé ọkùnrin yìí, ṣé kìí ṣe pé ó ní nǹkan ṣe pẹ̀lú mi? Bí èmi náà ṣáà ṣe wò tá a ṣáà ṣe àṣàrò à ń bára wa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. So bó ṣe di ọjọ́ kan, mo ṣáà wá wọn lọ. Ìkan tí wọ́n kọ́kọ́ fi síwájú mi, tí wọ́n gbé síwájú mi that very day. Mo rò pé ọkùnrin yóò mọ̀yàn tọ́jú dáadáa. So àwọn nǹkan tèmi gan ò rí rí, nǹkan tí mi ò gbọ́ rí, bọ́n ṣe gbé síwájú mi nìyẹn. Bí èmi náà ṣáà ṣe accept nìyẹn, bá ṣe ń béèrè ara wa. Wọ́n bá wá, wọ́n á béèrè mi, èmi náà á béèrè wọn. So bí ọ̀rọ̀ yẹn ṣáà ṣe wọ̀ nìyẹn. Nígbà tí mo wọ National Directorate of Employment ní 1993, 1994 mo wá di counterpart officer pẹ̀lú International Labour Organization. So International Labour Organization ló gbé mi lọ sí Ìṣẹ́yìn pẹ̀lú all other engineers wọn. So máa stay lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan pending the time tí wọ́n á ṣe fún mi nílé. So ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mò ń stay yẹn, after tèmi ti kú ńbẹ̀ tí mo ti lọ gbalé elsewhere, tí wọ́n fún mi nílé, the local government gave me an accommodation. Mo wá lọ sílé ọ̀rẹ́ mi yẹn lọ́jọ́ kan. Mo wá rí ẹni yìí
bá ṣe wá lọ́rẹ́ mi ṣe ń sìn mí lọ mọ́ ní lady wo ló wà ní ilé yín yẹn ṣóṣẹ̀ dé bẹ́ẹ̀ ni olóṣẹ̀ dé ni olóńdẹ̀ tẹ̀ tí ń ronú mi pé èmi kan ló ń fẹ́ introduce sí mo ní kì í àwọn olówó á sọ fún mi ó ní àṣírí mo ṣẹ̀ṣẹ̀ rí náà ni pé ó ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ kò pẹ́ àwa ṣáà lọ́jọ́ yẹn so mo ti wá sọ fọ́rẹ́ mi yẹn pé máa padà wá during the day lọ́jọ́ kan pé so that I can see her one on one so bẹ́ẹ̀ mi ṣe wá dé ilé ọ̀rẹ́ mi mi ìbá mo wá ń padà lọ but bí mo ṣe ti rí ní the first day mo tètè catch them young mo ṣe rí mo ní ẹni tí ọ̀rẹ́ mi ń sọ ẹni ó máa mo ṣe wá ń lọ wá ní ṣé mo yìí lè pick face ẹ̀ mo ní yes mo ní can I pick your face am I right are you the one that is here wá lóhùn ni mo ní okay mo nítorí tiẹ̀ gan mo ṣe wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi pé but unfortunately mi ìbọn ọ̀rẹ́ mi and thank God pé mo ti bá wọ̀ tí mò ń wá so bita ṣá ti sọ̀rọ̀ nìyẹn so later mo á pe ọ̀rẹ́ mi yẹn ẹnu ò wá bá mi mania ọmọlé yẹn mo ti bá sọ̀rọ̀ o ó ní pé òun dẹ́ nǹkan tó ń dẹ́ fẹ́ sọ ni pé kí n wálé nì pé kí ni mo ní mo ti bá sọ̀rọ̀ pé what we now do ni pé any day tó bá ṣe kí ni pé kó mú wá sí site mi because we are constructing a road rural road then pé tó bá lè mú wá sí site mi wọ́n wá jọ ṣeré wá ń jọ kan so that was how everything started. What is a challenge to somebody might be an opportunity to another person. Kò dẹ̀ sí bí ẹ̀ ṣe wà ní ayé tó ní face one time or the other. Nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, we started when the salary was about 1,000 plus. So, problem ẹnu iṣẹ́ also lè débi pé we kept on managing at a stage. Wọ́n á sọ fún mi ní ìgbà tí mò ń bọ̀ níbi iṣẹ́ yìí o. What I had in mind ni pé I want to use just 5 years and I will leave. Mo ní but why you still find me there is because of fear of unknown. Because ibi tí mò ń lọ mi mọ̀ àwọn other opportunities náà wá tó pé bóyá kò materialize at the end but then àforí títí even with the challenges of the when the children kept coming it was so difficult but at no time ni mo wò pé challenges kankan lè affect pé kí n sọ pé mi ìfẹ́ yàwó mọ́ àbí kí yàwó máa lọ àbí anything àyàjọ rọ́fẹ̀ whichever way tó bá ṣe gbà ẹni so but then kò sígbà téèyàn ní challenges wídà lẹ́nu iṣẹ́ àbí inú marriage yàn but my own challenge my downs are more my ups are more than my downs and I think that was the reason why I was able to move on with life because when you think your downs are much more than your ups, you are likely to fall by the roadside. So I have taken whatever that is, my ups are much more than my downs in life. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ tó wà ńbẹ̀ but èyí tí mo lè sọ tìbí iṣẹ́ ó jẹ́ number 1 because ìgbà tí ẹ bá ti ṣe ìgbéyàwó iṣẹ́ á wà ńbẹ̀ ẹni fẹ́ kí iṣẹ́ ó mẹ́ẹ̀ ẹ̀dẹ̀ tó fẹ́ kí ilé kí ẹ̀ náà mẹ́ẹ̀ gbogbo ènìyàn máa ṣe pọ̀ ìgbà míì wà táì pé á rẹ̀yàn á wò pé why tí mo ṣe marry gan tí mo ṣe marry nílò àkókò tí mo marry yìí gan ó yẹ kí n ṣe sí dáadáa because nígbà téèyàn bá tiẹ̀ ti ṣe yẹn tán kò sáyè pé èèyàn máa jù kí balabala so ìyẹn wà lára ẹ̀ but ìgbà tó yá mo kàn wò pé téèyàn bá ṣe náà èèyàn ò marry náà so mo ní láti gbà á lẹ́yìn náà owó because tọ́mọ bá ti wọ̀ ìṣúwó náà tún ti pọ̀ sí
ìgbà iṣẹ́ wa tá a dẹ̀ ń ṣe yìí owó tó wà ńbẹ̀ kò pọ̀ a ṣáà manage ẹ̀ mọ́ra wọn náà ni ìyẹn náà tún jẹ́ kan lára challenges tó wà nínú ìgbéyàwó. And then ilé ọkọ ilé ẹ̀kọ́ bí sísà mi ṣe sọ téèyàn bá wà nílé ọkọ there are so many things téèyàn á face bó ṣe àwọn ìyá ọkọ ni àbúrò ọkọ kéde kan ẹ gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe fún wọn bẹ́ẹ̀ ń ṣe ń lé yín kọ́lẹ̀ ẹ̀ ṣe máa ṣe nílé ọkọ. So ara àwọn challenges tẹ́ pé ara máa gbà mọ́ra ìmí ìwà tẹ́ pé ìyàwó máa ta dànù kò ṣe é ta o ìyá gbà mọ́ra ni ìyá fi ṣòsùn tí ó fi kunra. Méjèèjì kò sẹ́yìn tí ò dá ń bẹ̀ téèyàn bá ti achieve aim ẹ̀ èèyàn free láti ṣe téèyàn bá early marriage téèyàn bá tètè marry èèyàn á tètè ṣe nǹkan téèyàn á ṣe pàápàá bọ̀ nǹkan tí mò ń try láti sọ ni pé ní àsìkò ìgbéyàwó because bí èèyàn ṣe ń ṣe nígbà téèyàn wà sísí kọ́ lè èèyàn máa ṣe nígbà téèyàn bá ti wọlé ọkọ nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé bàámọ̀ kí n má ti ṣe because ṣé mi táyé pé nígbà tí mo wà ń lé màmá mi ní wọn ata ojú ọlọ́yẹ àwọn onímọ̀ bá mi lọ so gbà tí mo ti wọlé ọkọ tán bá ní àwa lọ ata mi gbọ́dọ̀ ṣe ẹnu pé mi lọ màá lọ so ara àwọn nǹkan tí mo sọ because màmá mi ó ti ro àmàlà mi pé mo jẹ́ èmi ni àbígbẹ̀yìn wọ́n á ti ro àmàlà tán ti ṣe gbogbo nǹkan kí n tó délé kí n kàn délé kí n jẹ́ níbọ̀ tí kò bá ti wọlé ọkọ ṣé ó di dandan o gbọ́dọ̀ ṣe é ni ó rẹ̀ ọ́ ni o kò rẹ̀ ọ́ ni o gbọ́dọ̀ ṣe é so that is so méjèèjì kò séyìí tí ò dá ń bẹ̀ téèyàn bá ti ṣe nǹkan téèyàn ó ṣe téèyàn bá wọlé èèyàn á tètè bímọ lásìkò èèyàn á máa sinmi but ìgbà míì wà tẹ́gbẹ́ téèyàn bá ti ready because èèyàn gbọ́dọ̀ tún sáré kó má bàa di pé yóò tún wá sáré padà téèyàn bá ti achieve nǹkan tó yẹ kéèyàn achieve téèyàn bá wọlé ọkọ wàhálà ni. Parenting. Naturally, I had a very late marriage. I got married at 37. And she was lucky. I think she should be around 26 then or 27. So the age difference is there. But kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láyé tó máa ń bá mi lójijì. Even when she said she was pregnant, I said, okay, don't worry. I go and tell my mommy to go and get it. She say, I'm going to have all other things for you. Me, I thought she was pulling my legs. But even if she's pulling my legs, nothing baffles me when it comes to that. Okay, I thought it was a joke. But as the time went, she didn't change her words. Oh, okay, she did that. It's all right. Because even in the family, they have been troubling me. Ṣé mi ní gbogbo àwọn àbúrò mi kò sí tí ó ti máa rí gbogbo àwọn ọmọ àbúrò dáàdì mi ní ọmọ ẹ̀gbọ́n dáàdì mi except me I didn't care about marriage. Tí wọ́n bá béèrè lọ́mí ń gbà yẹn pé ìgbà ni mo fẹ́ ṣe marriage tèmi màá ní December ni wọ́n ní December ọdún màá ní mi tí fix ọdún but mo ti fix oṣù tí màá ṣe. So I kept on telling them like that pé December màá ṣe ṣá but mi tí mo dún. Later when it happened tó ní ohun ti wà on I went to my uncle. Mo ní lady kan wà tí mo rí tí mo pé tí ó ti lóyún already pé kí ni pé uncle mi ní so Shemo, it's like what is been expecting. Wọ́n á béèrè lọ́mí pé what is your plan now? When do you want to get married? Mo ní I'm thinking maybe next year. He said next year when? Mo ní anytime next year. Wọ́n ní kí ni reason tó ṣe mo ní kò sówó mo gbàgbé kí n sọ ara challenges náà nìyẹn o I didn't have enough money to marry. Uncle mi ní okay èló ni mo expect between now, that was around September, between now and next year pé kò ń yá mi lówó yẹn kí n ṣe marriage kí n ṣe sanwó yẹn padà fún un. Money me I'm not expecting money anywhere. So funnily I had to do the marriage that December tí mo ti máa ń sọ fún gbogbo wọn pé December ni mo fẹ́ ṣe marriage. That was December 95. December 16, 1995. You know, like I said before, as a civil servant, the money was so small
And that time we had our first child, which happened to be him. That was February 2nd, 1996. Unfortunately, that time he was sick. He took maybe less than 8 days to his birth. And that thing really cost me money at usage. He was in usage for almost 3 months before he got recovered, and that was then. The rest is now history. Later, we had his sister. He's doing a service in Lagos now. That is 2 years after him. That was 1998. Another February 11. So, and, the more the children, the more the responsibilities. So it was not easy at all. Kuruzi be Shimasongalazi Kuruzi at all. It was hectic. We were just managing. And funnily, we had 2 years after we had this one, Shion. That was 2000. Year 2000. And the other one, the last one is in OAU. That is 2003. However, since then, we have been managing. We kept on roofing everything together until today. It is not easy. It is not easy at all. Well, I don't say because there are 4. Even when you have 1 or you have 2, when there's no money, there's no money. You cannot add anything to it. So that was the experience. Maybe at Abiwon, it was a little bit difficult, but we thank God today. We are almost off the hook. Ohun tó jẹ́ alákọ̀ọ́kọ́ ṣe mọ̀ nǹkan téèyàn ò bá ṣe rí ó máa rí bákan bákan lára èèyàn á wò pé but ìgbà tó yá àwọn èmi àti wọn náà la jọ ń ṣe because anything tó bá ti ṣẹlẹ̀ màá pè wọ́n màá ní ẹ wá wo ọmọ yìí o pé báyìí ló ṣe ń ṣe even though ní school gbogbo àwọn bí wọ́n ṣe máa ń ṣe ní school màá pè wọ́n mi ì ní fẹ́ kọ́ pé èmi nìkan máa dá ṣe because ìgbà mi wà tẹ́ pé tẹ́ ẹ bá ń bá tí bàbá bá ń bọ́ ọmọ wí ìyá ò mọ fọwọ́ ra lórí result rẹ̀ wà so mi kì í dá ṣe tí wọ́n bá ń bá wọn wí gan pé ọmọ yìí ṣe nǹkan báyìí ọmọ rẹ̀ instead pé màá sọ nǹkan kan gbà wọ́n sì wà ń kékeré màá yà sá kúrò ńbẹ̀ ni because wọ́n ní nǹkan téèyàn ò bá ṣe ní ìsìn tó bá yá ó máa padà béèrè pé nígbà tó ń bá wọn wí nígbà tó yẹ ká tọ́ wọn bó ṣe yẹ ká tọ́ wọn ṣe bẹ́ẹ̀ ń fọwọ́ ra wọn lórí ni so a jọ ń bá wọn wí papọ̀ a jọ ń tọ́ wọn sọ́nà papọ̀ torí pé wọ́n ní Yorùbá máa ń sọ nǹkan kan pé tí ìdí bá bàjẹ́ tò ní ìdí ni ó dà so tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ kò sí nǹkan kan téèyàn lè ṣe so a jọ máa ń bá wọn wí ni ó le díẹ̀ nígbà yẹn ná but kò sí nǹkan kan tá à ń ṣe pé tó bá ti rí bẹ́ẹ̀ màá pè wọ́n ṣàkíyèsí pé bíi pé àwọn tún dàgbà jù mí lọ màá pè wọ́n wá ní dáàdì nǹkan báyìí ni ọmọ yìí ṣe o báwo la ṣe máa ṣe ó dẹ̀ rí pé ó ràn wá lọ́wọ́ títí di àkókò yìí. bí èyí yẹn ṣe rí àfi ẹni téèyàn bá sọ fún wọn ò fi àyè yẹn lẹ̀ pé because ẹ mọ̀ pé ẹlòmíì ọ̀tọ̀ pé tí èjì bá ti wà ńbẹ̀ àti ṣeré àti ṣàwàdà kò sẹ́ni tó lè mọ̀ all the time èmi ni màá tún ṣe màá ní so ó dùn mi ò rí ìyàtọ̀ bí ẹni ká ní wọn ò fi ìyàtọ̀ sí pé èjì mi kéré sí àwọn òun náà ló dẹ̀ jẹ́ kémi gan gbádùn ìgbéyàwó yẹn títí di ìlú. Mo achieve many things because ilé ìwé tèmi lọ tí bàbá mi lágbára láti tọ́ mi
iléèwé grade 2 nìkan ni bàbá mi lè tọ́ mi tí mo fi ṣe ìgbéyàwó. Bàbá mi wọ́n ní lọ́kàn láti jẹ́ pé kí n tẹ̀síwájú, bọ̀ agbára yẹn ò sí. So ìgbà tí mo fẹ́ ọkọ mi, ó gbà mí nímọ̀ràn. Bọ̀ bí bàbá mi ò ṣe ní agbára yẹn náà, wọ́n á máa sọ wá ní, má gbàgbé ẹ̀kọ́ rẹ o, mo fẹ́ kó o tẹ̀síwájú o, mo fẹ́ kó o tẹ̀síwájú o. Àwọn náà jẹ́ ọ̀kan gbòógì tó ń ràn mí lọ́wọ́, tó sì wọ́n fún mi ní support láti lè jẹ́ pé kí n lọ. Ìgbà tí mo parí NC gan, ní ètò fẹ́ lọ sí school, wọn ní kò á tún lọ yunifásitì. Mo ṣe tún bẹ̀rẹ̀ yunifásitì tí mo tún lọ. Tí kì í bá ṣe pé mo ṣọ̀lẹ gan, màá tún ti jù báyẹn lọ. So. Well, like bọ́n ṣe mọ̀ mí, àtàwọn ọmọ yẹn náà mọ̀ mí, mi ò believe nínú ìjákulẹ̀ kankan. Tí tó bá dé time kan, let's say somebody like ìgbà kan àbúrò mi kan sọ fún mi pé òun fẹ́ send in fact I gave them something to sell kan kó wọ̀nyí fún mi, wọn wá kó wọ̀nyí wá. Ó wá ní owó yẹn òun dẹ̀ fẹ́ send ẹ̀, òun á send ẹ̀ ní next week Wednesday. Yóò bẹ̀rẹ̀ sí yọ mí lẹ́nu. Owó tètè ń sọ yẹn, tó bá lágbára Ọlọ́run tó bá send owó yẹn ní Wednesday, ẹ lè lọ ṣe kinní yẹn. Mo ní mi kì í expect nǹkan tẹ́mi ò bá rí. Ohun tí n bá rí nǹkan yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ believe pé ó kàn mí lọ́wọ́. Up to today, this thing tí mo sọ is more than 20 years. Nǹkan kan ò kàn mí lọ́wọ́ dé ní o. So mo ti expect gbogbo nǹkan tẹ́ ń pè ní disappointment yẹn. Mo ti expect pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé o gbọ́dọ̀ rely pé things must work according to your own plan. Mo ti expect tó bá ṣẹlẹ̀ mi kì í bother. I don't even touch me. Wọ́n sọ pé ẹ̀yin ò tí ẹ ṣe kíní ẹ̀, mo ní kó tó ṣẹlẹ̀ gan, mo ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. So tó bá wá, mo mọ̀ pé is another advantage ni. Tí ò bá wá kò bug me a hoot. So that is the way I handle I don't expect anything. Something that did not appoint, I don't disappoint. I don't expect disappointment. So that is my life. Onitaba sọ pé there was an occasion, I think about 2011, 2010. Mo wà l'office. They brought, there was one organization to nearly gbogbo àtàwọn wà l'office náà jẹ́ ọ̀gá HODs, wọ́n ti apply síbẹ̀. Me, I didn't know. Àbúrò mi kan wá ní wọ́n tọ́ pé nǹkan báyìí pé ẹ̀yin apply ni. Mo ní mi ti ẹ̀ mọ̀ mo ní kí ni nǹkan náà. Ó ní nǹkan báyìí. Mo ní mi mọ̀ pé olódò ẹ̀kẹ́ apply o. And it was just a day. Tikne mo lọ kó gbogbo particulars mi, gbogbo all my credentials, everything. Wá ṣe. Funnily, my cousin was coming from Ògbómọ̀ṣọ́, ó yàdọ̀ mi. Mo ní kíní a close lọ́la. Please, anywhere, this is the post office tán fẹ́ lò, bá mi mú lọ síbẹ̀. And he took it there. After almost 3 months, they kept on sending messages to us. So the whole office in minute and I invite. When I was invited, few days to that interview, most of phone men, gbogbo information about that interview wanted deleted. But then, bí mo ṣe kọ́kọ́ rí kíní ẹ̀ tí mo ti kà, mo mọ gbogbo side tán sọ pé Ìkẹjà, somewhere in Ìkẹjà GRA. So the very day mo jí kúrò ní Ìbàdàn bí mo lọ síbẹ̀. But getting there, mo rí pé even the post was, they shortlisted 2 of us, myself and one other person, myself number 1, the other person number 2. I went for the interview, I did everything. After almost 2 months, gbọ́n kankan. Mo kàn sọ ní ojú senior mo kan ní secondary school. Bí senior pé mo ti ẹ̀ ṣe pé àwọn Institute of Management ló wá ṣe kíní interview. Pé NEMA, it was relatively new organization.
pé ìgbà yẹn I applied for bóyá level 14 appointments, but I didn't know how they shortlisted. They put me in level 15. Then, okay, senior yẹn ni pé even the executive secretary of that place was an old student of my school. Mo ní executive secretary. Wá dẹ̀ gba gbogbo particulars mi. Ó send ẹ̀ sí máa yẹn ní pé okay, pé òun á get back sí. 3 days after, the man got back and said, thank God I had 4 marks more than the other person, meaning that I led the interview. So there and then I was expecting, mo expect pé wọ́n á pè mí. Wọ́n á pè mí. Wọ́n á get back sí secretary, executive secretary NIN. Ó wá ní ìgbà táwọn fẹ́ ṣe interview yìí wọ́n ní merit ni wọ́n á gbà. But unfortunately, even the DG NEMA ó sọ pé òun lè sacrifice iṣẹ́ òun because of one person. The person tá a jọ ṣe kinní yẹn was from Port Harcourt, ọmọ Rivers State ni. Funnily, family Jonathan. So they had to sacrifice my own something. Láti fún ẹni yẹn. Kò bug me, though I expected it, but mo mọ̀ pé things like that can happen, and it did happen. So so anything láyé yìí, I don't jẹ́ kí anything disturb me. Jẹ́ kó disturb me. Bó bá ṣe wá, lèmi ṣe máa ń gbà. I don't trouble myself. I rely on this, what God will do, God will do it. Many people might suffer me. Love is where I share a person. What God will do, God. Man, yes, that is my belief. What God will definitely do it. Ó pọ̀ rẹpẹtẹ. Ó pọ̀ rẹpẹtẹ. But please don't let me go back to issues like that. Obìnrin will always be obìnrin. Tó bá bí mi nú, ṣe rí kinní kan ni mo believe láyé yìí. And I told my cousin, though it's late now, mo ní kò sí nǹkan kan tí ìyàwó wa tó lè ṣe fún wa. Don't think pé ìyàwó mi gbọ́dọ̀ lọ, màá lé lọ ni. Mo ní the worst tó lè ṣẹlẹ̀ ni pé màá fi sílẹ̀, mo ní ó tọ́jú àwọn ọmọ ẹ̀. I'm not going to marry another person that will tí ó wà rẹ́kì life àwọn ọmọ yẹn. So kò sí nǹkan tó bìnrin lè ṣe fún mi láyé yìí. I may be annoyed, ó lè lé lára mi, but definitely màá fògo ẹ̀ náà ni. Because it is in my principle that I will not have anything. I will never raise my hand against any wife or no believe this is what has happened and it just have to do something about it. I don't do anything about it. Sherry, the moment I bá ń ronú pé kí ló ṣe tó bí mi nínú jù láyé yìí, ẹni tí ò tí kú ó sì tún lè ṣe mí tí ó ju ìtẹ́yìn sọ yẹn lọ. So ẹni tó ti kú mi tí mọ̀ bó ti wo ló jù láyé yìí ó sì tún lè ṣe mí tí ó ju ìtẹ́yìn sọ yẹn lọ. So obìnrin lóbìnrin máa jẹ́, èèyàn lèèyàn dẹ̀ máa jẹ́. Èmi gan mo lè ti ṣàwọn kankan náà tí a bí òun nínú, but like in my life, I always take other people's consideration into my anything I want to do. I don't just do some things because I just want to do them. If it's going to affect anybody, I wouldn't like it. That is my principle. Ní gbogbo àsìkò tí disagreement máa ń wá, èmi ló dàbí ìgbà tẹ́ pé mo máa ń táwọn bá ti sọ ó ti tán nìyẹn, but èmi máa bínú pé mo lè máa dì kọ́ńkọ́ń fún bí ijọ́ mélòó kan, but tó bá tún yá èmi náà tún sùn kúrò lára. Kò sí anybody tó máa bá wa parí ẹ̀. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí pé kí n wá lọ sọ fún ẹnìkan pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láàrin wa. Even though àwọn parents mi gan, ẹni tó tún jẹ́ sister mi tó yẹ pé a sún mọ́ra gan, anytime tí n bá lọ ọbẹ̀ gan wọ́n tún máa ń béèrè lọ́wọ́ mi pé Tóyìn báwo ni ọkọ ẹ̀ nǹkan máa ní wọ́n wà dáadáa.
ṣé kò sí ìyọnu màá ní kò sí ìyọnu ó dẹ̀ lè jẹ́ pé bóyá ní èdè àìyedè láàrin wa pọ̀ kó sẹ́ni tó máa mọ̀ wọ́n ní àkílẹ̀ ohun tí ẹ̀ débì ìrírí kó sọ pé nǹkan báyìí lọkọ ẹ̀ ṣe màá ní àlàáfíà la wà kò sí nǹkan kan mi ì ń sọ nǹkan kan because mo máa ń rántí nǹkan tí bàbá mi sọ fún mi pé ìwọ ló ní ọkùnrin yìí wù ẹ́ o láti fẹ́ o wàá tún gbọ́dọ̀ padà wá kó o sọ wípé bye bye so nǹkan yẹn máa ń wà nínú ọkàn mi all the time pé kò sí nǹkan màá yà dì fúnjọ́ mélòó ni tó bá dẹ̀ tó bí ijọ́ mélòó kan màá tún túra ká so kò jù bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ràn tí mo lè fún yín ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o olúwa ó sì tọ́ yín sọ́nà ọkọ tàbí aya tẹ́ máa fẹ́ èyí tó máa fi yín lọ́kàn balẹ̀ títí dọjọ́ alẹ́ yín lọ́lọ́run á pèsè fún yín ṣe rí ilé ọkọ ilé ẹ̀kọ́ ni tá a bá wò ó because mo máa ń wo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn àwọn ìgbéyàwó mi wà tàbí pé ọdún kan ọdún méjì àti túká ẹlòmíì wà tàbí pé títorí pé ó ní nǹkan ló ṣe fẹ́ kì í ṣe ìfẹ́ but èyí téèyàn á fẹ́ tẹ́ pé èèyàn jọ nífẹ̀ẹ́ ara èèyàn bí ò bá ní nǹkan kan nígbà wà tẹ́ bá ti jọ bẹ̀rẹ̀ nǹkan á máa wá gbogbo nǹkan rere tẹ́ ẹ fẹ́ yẹn á máa wá so láláìsí pé bóyá èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ ń ṣáájò kan kiri débi pé gbò bá yá gan wọ́n á máa sọ pé ṣé ọkọ àtìyàwó yìí ń ṣe oògùn ni because ìfẹ́ yẹn á wà láàrin wọn kò ní í sí ìfàtọ̀ tí èdè àìyedè bá wà ará àta ò ní gbọ́ tí wọ́n tiẹ̀ fi parí ẹ̀ rárá so mo gbàdúrà pé olúwa ràn yín lọ́wọ́ ọlọ́run á dẹ̀ pèsè ọkọ tiyín fún yín tàbí aya tí olúwa ó pèsè ẹ̀ fún yín torí ẹni tó bá rí aya rere fẹ́ nínú bíbélì orí kíni orí ojú rere ọlọ́run ẹni tó bá dẹ̀ rí ọkọ rere náà fẹ́ orí ojú rere ọlọ́run olúwa ràn yín lọ́wọ́ o so mo máa ń sọ nǹkan tí mo ń sọ mo máa ń sọ fún àwọn ọmọ mi even though àwọn students one school mo máa ń sọ fún wọn because àwọn students especially secondary school tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn ìṣesí tí wọ́n gan ju ti ọmọ higher institution lọ ọmọ secondary school ayẹ́rì tí ó kò lẹ́pẹ̀ sídìí tí wọ́n á máa wọ́n ti ẹ̀ ní listing class fóònù tó á gbé lọ́wọ́ máa wò pé ṣé ìyá rẹ̀ náà ló ra fóònù yìí fún ẹ irọ́ dẹ̀ ni ṣé àwọn ọlọ́kadà àwọn onímárúwá ìkan tí ó ṣáájú wọn lọ gangan àwọn gan ń ṣe so ọlọ́run á ràn yín lọ́wọ́ so ẹ ní ṣe ẹsẹ̀ gbé ẹ ní ṣayafẹ́ ẹ ní ṣọkọfẹ́ Jésù olúwa wa. gbogbo yín tẹ́ bá máa sincere sí ara yín ẹ má gbogbo the problem tán ní marriages nísìn kò ju ìfẹ́kùfẹ́ ara lọ. One mo kà kan just about 4-5 days ago wọ́n ṣe marriage ó dẹ̀ lu ìyàwó ẹ̀ pa after 7 months or 8 months pẹ̀lú gbé pregnancy. Ẹ wò pé ṣé marriage náà nìyẹn ṣá marriage tí ò bá lè endure fúnra wọn kò ń ṣe marriage. There is no love without endurance. Now ẹ̀yin obìnrin gbogbo nǹkan tójú bá rí tẹ́ ẹ bá fojú rí báyìí òun ni attractions yín nǹkan tọkùnrin bá gbọ́ ni attractions wọn. You want everything flamboyant in life. Ẹni tí ò lè ra kẹ̀kẹ́ tó lọ ṣe bóyá yahoo bóyá all these ritual things tá bá ṣe you will be thrilled. Ẹ lọ rọlù gbogbo ẹ discover pé obìnrin ló ní problem jù sí orí ọkùnrin lọ fi ṣe yahoo mi tí rí tẹ́bí tó sọ pé obìnrin ti fọkùnrin ṣe yahoo rí lágbà mo ti ń kà á o. Wàá wá wò pé gbogbo àwọn tó wá bẹ̀rẹ̀ yẹn under the something of I love you you love me náà ni. So that love aspect of things ṣé tòótọ́ ni love ní àwọn ẹgbẹ́ tó mú tó lọ fi ṣe rituals tó lọ fi ṣe yahoo. Ṣe rí my advice to you people is ẹ jẹ́ ká ṣe sùúrù ká dẹ̀ ní ìtẹ́lọ́rùn. Ẹni tó bá ṣe sùúrù kò ní ṣìgbé kò ní ṣìjẹ. Tó bá ṣe sùúrù tendencies wà pé kéèyàn ṣìṣe. Tó bá ní ìtẹ́lọ́rùn tendencies wà kéèyàn ṣìṣe because gbogbo nǹkan tó dán láyé kọ́ ni wúrà o. So let us be very careful in our relationship. Ẹni tó bá rìn léni tó rí pọ́nà ẹ̀ ò clear, you better leave that person
and sit down and replan your life. It's not a do or die thing. Like I told you, I got married at 37, but èmi ò rò kò tiẹ̀ bug me out pé kíni. So ẹ ṣe sùúrù, ẹ farabalẹ̀. Mi ò sọ pé late marriage is good, it's not good. Like I used to tell àwọn ọmọ tí bàbá sọ ma ní, don't be like me. If you can marry at 26, 27, 20, you are okay. But don't rush your life. Don't rush into any marriage. And don't die because of somebody's war. Die because of your own war. That is my advice. Àjọsọ ọ̀já, ọmọ jágbàjálẹ̀, ọmọ ṣọdẹṣawo, ọmọ ṣàgbẹ̀fíníṣe lọ́jà fíní, ọmọ ṣọwọ́ fíní òkòrí. Owó tún máa ń kọrin kan màá ní bí mo táyé wá fìdí tí lèmi ó lọ mi ò fi ṣàwàdà mi ò fi ṣàwàdà mi ò fi ṣàwàdà bí mo táyé wá fìdí tí lèmi ó lọ mi ò fi ṣàwàdà. Ìdí tí mo ṣe máa ń kọrin yẹn ni pé látìgbà tí mo ti fẹ́ wọn Fìdítì mi ì níṣòro kankan, mò ń gbádùn wọn ní Fìdítì. Ìlú rere ni, ìlú dáadáa ni, wọn ò jẹ́ kí n màlá pé mi ì ní ìyá mi ì ní bàbá mọ́ láyé títí tòní. Mo máa ń kọrin, even tó gbogbo àwọn àbúrò wọn máa ń kọ, gbogbo àwọn ẹbí wọn máa kọ fún wa. Mi ò fi ṣàwàdà mi ò fi ṣàwàdà bí mo táyé wá Fìdítì lèmi ó lọ mi ò fi ṣàwàdà. Tí mi bá táyé wá Amẹ́ríkà lè ní lọ. Nàìjíríà yìí ń gbóná lọ́wọ́lọ́wọ́ o. Kí lórí kẹ́ni? Àbí kẹ́ni o. Àbíkẹ́ Àgbòmẹ̀ṣọ́. Àgbòmẹ̀ṣọ́ ọmọ ajílàlá ẹ̀ṣọ́. Ọmọ ajílàlá ẹ̀ṣọ́. Ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Àgbò rọra joko kó o má bàa jẹ ẹlẹ́tẹ. Torí ẹlẹ́tẹ lè wọ àgbò. Èmi ọmọ bá mi kiri ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ọkọ̀ borí kiri ẹ̀ tí wọ́n gbé. Èwo ni mo kiri inú yín? I'm sorry. I'm happy for this thing. It's okay. It's good. I hope you've been able to pick one or two lessons from our guest today. Until another time, my name remains Anna Olubode. Please like, share, comment, and subscribe. Remember, no one can tell your story better than you. Bye.